Our Heavenly Father, we thank you. We give glory, honor, adoration unto the name of the Lord this morning. Be thou exalted in the name of Jesus. Amen. Be thou glorified in the name of Jesus. Amen. We thank you for giving us another opportunity to witness to this program. Be thou exalted in the name of Jesus. Amen. Be thou glorified in the name of Jesus. Amen. We commit everything on the hand of God, Father, take control in Jesus' name. Amen. Anything that shall be put forth today, I pray that Lord will take absolute and perfect control in Jesus' name. Amen. Anything that follows us from different houses to this place that will cause displeasure in God this morning, by the power in the name of Jesus, I remove it in Jesus' name. Amen. And I raise the angel of blessing to come down to bless us, to bless each and every one of us here today in Jesus' name. Amen. In this hour of Oworegbari, by the time that we finish this program, we want to have full cause to glorify the name of the Lord in the name of Jesus. Amen. Thank you because it's done. Thank you, Holy Spirit. Thank you, Father. In Jesus' mighty name, I have prayed. Amen. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Jẹ́ kí a bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára fún ìdásí rẹ̀, fún ọ̀fẹ́ rẹ̀ tó fi wọn wà láyọ̀ àti àlàáfíà tó jẹ́ ká rí ọjọ́ ti ìní tó sojú ẹ̀ máa ní on 16 of May Sunday kẹta. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ mọjọ́ ẹni ṣùgbọ́n àwọn fi fún láti mọ̀ wọ́n ti kú wọn ti lọ ṣùgbọ́n àwọn táwa láàyè alààyè ní yìn Ọlọ́run, òkú yìn Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́run àdúrà ọpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́run àdúrà ọpẹ́ níwájú Olódùmarè. In the name of Jesus Christ, we thank you, we bless the name of the Lord. We give glory, honor, adoration because you are highly exalted. Because death cannot praise you, death cannot worship you,
We thank God that make us to see today by the fine arrangement of God. Receive all praises in the name of Jesus. Receive all thanksgiving in the name of Jesus. We give glory, honor, adoration to the name of the Lord for making us to see today, for making me to see today. Receive all praises in the name of Jesus. Be thou exalted this hour in the name of Jesus. We glorify the name of the Lord in the name of Jesus. Holy Spirit, take control in Jesus' name. Let the name of God be glorified in the name of Jesus. Thank you because it's done. In Jesus' mighty name, we are praying. In Jesus' mighty name, we are praying. He is the only the living that can praise God. Death cannot praise God. Àbí ẹ̀ríbi tí òkú ti jíde tó padà wá yan lọ ẹ̀tàn ti lánàá tó padà wá yan lọ lẹ́nu. Ẹni tí ọjọ́ kan bá ti bá lórí iyẹ̀pẹ̀ tí ó bá ti yin Ọlọ́run òkú ni. Kì í ṣe ènìyàn. Ẹni tó kú lánàá ó sàn ju ẹni ẹ lọ. Tàbí tó bá ti wà níwájú Ọlọ́run tínú ẹ̀ dùn. So ẹni tí yóò bá ti dùn níwájú Ọlọ́run nǹkan kan ti sọ̀rọ̀ nínú rẹ̀. Ibi nǹkan tẹ́ ẹ̀ bá wà nínú yàrá ẹ̀ tó jí tó yẹ kẹ́yìn kó dúpẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pé ó ti dòkú tẹ́ pé ọ̀hún lówó lọ́wọ́ tẹ́ pé a ní ẹni tó bá ti kú ó nírètí abẹ́kọ̀ there is hope. Ṣùgbọ́n òkú kò ní hope kankan mọ́, kò ní hope. Adáadáa tẹ̀lé ìṣẹ̀ millionaire or billionaire ọ̀dẹ́sì kò ní hope mọ́. Ṣùgbọ́n wà á láyè tẹ́lẹ̀ tó tí kú nítorí pé olówó lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní owó wọ́n ní gbogbo ẹ̀ wọ́n ti kú abẹ́kọ̀ wọ́n ti lọ they are nowhere to be found. So ẹni tí ò lówó lọ́wọ́ lè níwájú kí ni ó máa lówó lọ́wọ́ ní ọ̀la. Ẹni tó wà ní ilẹ̀ kò ń ṣubú àbí the person that have already lie down so máa ń ṣubú. But ẹni tó wà lókè ó lè ṣe kí ni ó lè ṣubú. Why tí ní wọn ò fi nídùn iwájú Ọlọ́run? Why tí ní mo fi nídùn iwájú Ọlọ́run? Hallelujah. A ní kò yan Ọlọ́run òyìn Ọlọ́run. A ní kò yan Ọlọ́run inú ń bí ọ. Ó mọ̀ bá ṣe ń yan Ọlọ́run ni ọmọ ẹ̀ ò bóyún kú. Àìsàn tó ń jà kálẹ̀ àrùn kò pa ọmọ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ wá ní òyìnbó wọ́n wà ní South Africa kò pa wọ́n. Àwọn ní kò yan Ọlọ́run òyìn Ọlọ́run. So bẹ́ẹ̀ bá yan Ọlọ́run. Our cause to glorify the name of the Lord. Our cause to bless the name of the Lord. So bí ìbá ní kankan mo lè yíra níwájú Ọlọ́run torí pé ohun tó Ọlọ́run ṣe fún mi sínú ó pọ̀. Ibikíbi tó bá wà ó fẹ́ kó yin Ọlọ́run dáadáa. Torí pé Ọlọ́run sọ̀rọ̀ fún ọ torí pé bẹ́ẹ̀ lè sọ pé Olúwa sọ ńlá fún àwa ń yọ̀. So that is why we are praising him because we are still alive. He never allowed anything any evil thing to before you, to before your family, to before your husband, and to before your wife, to before the church of God. Begin to praise the Lord them the Lord àdúrà in the name of Jesus. Ibi mo fi yìn ọ́, ibi mo fi wù ọ́. Ibi mo fi wù ọ́, kẹ́sẹ̀ má bàbẹ̀ jẹ́. Ibi mo fi wù ọ́ bàbá, ibi mo fi wù ọ́. Ibi mo fi wù ọ́, kẹ́sẹ̀ má bàbẹ̀ jẹ́. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done in my life. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done in my life. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done in my life. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Thank you, Father. Thank you, Jesus. Thank you, Father. In Jesus' name, we are praying. So I want you to just increase your volume. Anywhere you are, just show the appreciation of God. So appreciate God. Ká fi ìmoore Ọlọ́run ká fi hàn. A jẹ́
àjẹ́ ẹ̀rí bẹ́ẹ̀ á mú àwọn ọmọ yẹ ká yan lọ́rùn ṣé ìgbà tí mo fẹ́ jẹun wàhálà tó ju oúnjẹ lọ tó délẹ̀ ṣé mo lè jẹ oúnjẹ yẹn so téèyàn bá wà lálàáfíà ló ń jẹun tó sì wàhálà sẹ́kẹ́tì sí tó sì problem èèyàn á jẹun ṣùgbọ́n oúnjẹ tó jẹ gàrí tó mú yẹ èèyàn tó máa bínú sí Ọlọ́run pé ó ti fún mi ní gàrí mu àwọn kan ló jẹ tọ́kì so tí wàhálà bá wà oúnjẹ máa fò lọ ẹsẹ̀kẹsẹ̀ gbogbo oúnjẹ tán gbé síwájú mi ó ṣe kí ni ó fò lọ ó dẹ̀ yó lẹ́sẹ̀kẹsẹ̀ ebi ń pa mí ni o látàárọ̀ mi ti jẹun o ebi ń pa mí ìgbà tí mo gbọ́ ìròyìn tó bá ọkàn mi mu hallelujah if it's not because of God grace of God kí la bá máa sọ àdé rí gbogbo àwọn nǹkan tó gbọ́ àwọn ọmọ yìí fẹ́ẹ́ orí sí ti tá máa dédé wúlọ sí ẹ̀ tádẹ̀ kidnap àwọn ọmọ kì í ṣe wọn náà máa dá padà wá mọ́ adámọ̀ so ọjọ́ kan wá skul àwọn ọmọ mi wọn sì rẹ́nikẹ́ni sínú wọn rẹ́nikẹ́ni mú sí agbára mi ni ṣùgbọ́n ọ̀fẹ́ Ọlọ́run ni ẹnìkan kan náà bó ṣe ń wò mí yẹn náà ó náà kankan náà tó ń là kọjá ṣùgbọ́n téèyàn ò bá tí ì kú ìrètí ń bẹ igi tá a bẹ́ lórí tó bá lè gbóòórùn omi kí ló ṣe kí ni o wọ́n máa wí jáde so téèyàn bá ti kú ó tán lèèyàn lè máa ronú òkú ìdẹ́ ronú nù sàárè mọ́ ṣùgbọ́n tó dípò wà láàyè ẹ jẹ́ ká dúpẹ́ lọ́lọ́run lórí ọmọ lórí ọkọ lórí aya lórí ẹbí lórí ará torí pé ohun tí ọ̀tá rò sí ọ kò fẹ́ kó wà lórí ilẹ̀ ṣùgbọ́n náà tó jẹ́ kó dá ọ sí it has a purpose for you to be alive today so let's appreciate God let's appreciate him ó yá àdúrà ọpẹ́ o àdúrà ọpẹ́ prayer of thanksgiving in the name of Jesus. Yes. Olúwa ṣé o mo dúpẹ́ lọ́wọ́ rẹ àrí ìró àlá abiyamọ kò já gbọ́dọ̀ yìí bìrì kojú ọkúdà I thank you I worship you because you are the Lord in the name of Jesus Christ in the name of Jesus I thank you ó jẹ́ kí n bọ́ sọ́wọ́ àwọn kidnappers thank you Father the Lord that deliver me I bless you in the name of Jesus Christ. Jésù Olúwa wa sẹ́kẹ̀sẹ̀ ẹni tó náà bá pamọ́ olóṣèkínú olójó nínú ewu àmọ́ ṣe it's not that you know that I know how to pray no it's a grace of God àwọn kan lè gbàdúrà jù wá lọ àwọn kan lè they have many things ṣé wọ́n ti kú wọ́n ti lọ ṣùgbọ́n àwọn táwa láàyè ẹ jẹ́ ká dúpẹ́ dáadáa ká tó wọnú àdúrà lọ láti inú ọpẹ́ wa láti máa wọnú àdúrà so tí inú ọ̀bádùn ká bá wọnú àdúrà kì í dáa ẹ jẹ́ ká appreciate Ọlọ́run so Ọlọ́run máa ń sun tó lágbára ní ayé àwọn pásítọ̀ ṣùgbọ́n tábàdí ká máa jẹ́ gbogbo ẹ̀rí ayé wa táwọn máa pẹ́ ṣàgẹ́dì sí so that's why I just okay that what happened to me this weekend so adúpẹ́ lọ́lọ́run kò yẹ ká sìnkú ẹnikẹ́ni kò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kó sọmọ rẹ gbogbo àwọn táwọn ẹ̀bẹ̀ sí àwọn ọmọ wà nílùú òyìnbó àbíwọ̀n sí mẹ́ gbogbo àwọn sọ ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ sí wọn àwọn ẹlẹ́ Àbújá àwọn ọmọ wà ní Port Harcourt sọlọ tó keep on tó kà láìfọ̀ ẹ jẹ́ ká wọlé ẹlẹ́kànsá àdúrà ọpẹ́ o a prayer of thanksgiving appreciate God. You are worthy to be glorified. You are worthy to be glorified. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Jesus. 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 Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Thank you, Father. I appreciate you, God. I appreciate the Lord of Lords, the King of Kings, eternal Rock of Ages. Be thou exalted in the name of Jesus. Be thou exalted in the name of Jesus. Be thou glorified in the name of Jesus.
Be thou glorified in the name of Jesus. Be thou glorified in the name of Jesus. Be thou glorified in the name of Jesus. In Jesus' name we are praying. In Jesus' name we are praying. So every day, I'm also for what? I just come carry the picture of our children along. Abi, like we create abiyamo. So come on, modani ni bi adua. Every day, we must gbado lórí picture ọmọ yẹn. Hallelujah. So the day that I visited their campus, hostel ìwé tó inú gbó ni. Kò sí àti kò tó ọkàn mo sí mẹ́pà. Nígbà àpò tí kò sí security báyìí, hostel táwọn ọmọ yẹn wà inú gbó ló wà. Kò sí fence tó ká wọn mọ́. So bọ́n bá ní fẹ́ǹsì kan ṣé tọ́ máa fòkè ní wọlé ńkọ́ nínú igbó lọ́hùn. So ọlọ́run ló ń sọ wọn. Look at the many campuses in Nigeria. Inú igbó náà wà. Kò sí campus tó wà ní gbòòrò. Tá bá ti yọ campus tó wà lẹ́kọ̀ọ́ yìí àti àwọn kankan ní lábẹ́òkúta. Eléyìí tó kù. Ẹni tó bá tẹ̀lé láti Abẹ́òkúta sẹ́yìn lọ inú gbogbo campus wà. Kò sí campus tó wà ní gbòòrò. Ẹni tó wà ní gbòòrò gan kò safe. Á bọ̀ sí pé inú igbó. So ọlọ́run ló sọ ènìyàn. Ọlọ́run bá dé wọlé ní ọwọ́ rẹ̀ gbogbo ẹ̀ wà. And God took absolute control. Hallelujah. Hallelujah. Lórúkọ Jésù ọwọ́ ayé ò ní bá ọmọ rẹ o. Ọfọ̀ ayé ò ní bá ọkọ rẹ. Ìwọ gangan tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ that you are watching me right now. Every arrow of evil against you, every sudden death against you is hereby cancelled in the name of Jesus Christ. In the name of Jesus. So shall it be the name of the Father, the Son, and the Holy Spirit. Ṣé jẹ́ ká kọ́ ní papọ̀ ká tó wọnú àdúrà lọ. Torí ìgbà tí ìṣẹ́gun yẹn dé tí mo pọ̀ ọmọ yẹn ó pé pé láàárọ̀ fóònù ẹ̀ ò lọ. Ẹ̀rọ tẹ́ ẹ bà mí. Mo tó bá tún pé ó ní wọ́n ní kánṣúṣù fóònù wọn ni pé kánṣúṣù off. Sọ ọ́ sàgbé fóònù pé everything ti ó tún káwọn ti kìíní. Ọlọ́run jẹ́ kó rí wa orí ọmọ wa kò jẹ́ kó gba ìbọ̀dẹ̀ ayé. Gbogbo àdúrà gbogbo àwọn atọ́mọ wa tó wà ní skul tó wà ní diaspora àti tó wà lóyìnbó lórúkọ Jésù Kristi ibikíbi tó lè wà ní Nàìjíríà lórúkọ ẹni gbúrò ikú wọn lórúkọ Jésù ẹni gbúrò ikú wọn ìwọ gangan àní gbúrò ikú rẹ ìwọ gangan àní gbúrò ikú rẹ èmi gangan àní gbúrò ikú mi in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Ilé kakọ ní papọ̀. He has promised he will never fail. He has promised he will never fail. He has promised he will never fail. His faithfulness is forevermore. His faithfulness is forevermore. He has promised. Yes, ó ti ṣèlérí kì í kùnà o. Ó ṣèlérí kò ní kùnà. Yes, I hold on it. He has promised he will never fail. His faithfulness is forevermore. His faithfulness is forevermore. He has promised he will never fail. He has promised I will hold on it. He has promised he will never fail. His faithfulness is forevermore. His faithfulness forevermore. He has promised. He will never. He has promised. He will never fail. Yeah, Jesus. He has promised. He will never fail. His faithfulness is forevermore. His faithfulness. He has
ti lérí yóò mú lérí sẹ́ o. He has promised he will never fail. Jesus, he has promised he will never fail. He says he's forevermore. He says he's forevermore. I pray by the power of the living God, the Lord that promised us, it will never fail. Lie is impossible. God can never fail at all. Human being can fail 100 times, but God will never for a single hour, for a single second to fail. We bless you this morning. Receive our praises in the name of Jesus. It is hour of a morning of good tidings. We bless you this morning. Be thou exalted in the name of Jesus. We are glorified in the name of the Lord for all God has done. For one of the mercy that I saw upon the individual family, including my home. Receive our praises in the name of Jesus. A time for the world of people that are watching us right now. May listen de la masataba. For the grace of God upon your life, upon your family, that God has fulfilled. He never disappoint you. Receive our praises in the name of Jesus. Receive our thanksgiving in the name of Jesus. We are going now, Holy Spirit, take control in Jesus' name. By the time that we finish this word, everybody, what our focus to glorify the name of the Lord in the name of Jesus. Thank you because it's done. Thank you, Holy Spirit. Thank you, Father. In Jesus' mighty name, I have prayed. Amen. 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 In Jesus. Amen. Amen. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa, lọ́jọ́ tèmi, Olúwa ẹ̀mí mímọ́, èmi ni kò bẹ̀wò. Fi ọwọ́ agbára rẹ kó fi bẹ̀ mí wò. Ọwọ́ ìyá rẹ kó bẹ̀ mí wò. This is 16th of May. Sunday kẹta, ọwọ́ agbára rẹ, Olúwa ẹ̀mọ́ kó fi bẹ̀ mí wò. I want you to listen to your powerful hands. Hold on for what better could be. Oh, yes, soda, oh, yes, soda, in the name of Jesus. Aha, in the name of Jesus. Visit me with your powerful hands. In the name of Jesus Christ. Visit me today. Holy Spirit, visit me today. Ọlọ́run fọwọ́ agbára ẹ̀bẹ̀ wò. Ó wá fọwọ́ agbára ẹ̀bẹ̀ wò. In the name of Jesus. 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 Fọwọ́ agbára ẹ̀bẹ̀ wò. Fọwọ́ agbára ẹ̀bẹ̀ wò. Fọwọ́ agbára ẹ̀bẹ̀ wò. In the name of Jesus. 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 For agbára ẹ̀bẹ̀ wò. Lórúkọ Jésù olúwa agbára ẹ̀bẹ̀ wò. In the name of Jesus. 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 In the name of Jesus Christ. Jésù olúwa wa. Jésù olúwa wa. I look at the straight sound of everything now. Both north corners. It is east, north, west, and south now. So bẹ́ẹ̀ kí ni ní ti ènìyàn kò sí ẹ̀mí tó dè mọ́. Abẹ́ẹ̀kọ́ ní ti ènìyàn kò sẹ́mi tó dè mọ́. Anywhere kò sẹ́mi tó dè. Hallelujah. Ṣùgbọ́n nínú gbogbo ibi à ń kọjá lọ, a sì kí ni o, a sì ń bọ̀. So at times we travel to Abẹ́òkúta Lagos Expressway. Ẹ̀yin adéwọ̀n náà gbogbo ọ̀nà yìí àwọn kan ti gbà wọ́n ti kú sójú ọ̀nà abẹ́ẹ̀kọ́ wọ́n ti lásídẹ̀ntì àna kò máa wá màmá òsì à ṣé express náà làwọn èèyàn náà ń kú sí lámàtí pé èèyàn báyìí ti kú ọ̀pọ̀lọpọ̀ a máa lọ sí Àbújá ọ̀pọ̀lọpọ̀ a máa lọ sí oríṣiríṣi hallelujah àwọn èèyàn kan tó travel ní àìpẹ́ ìtàn lọ sí Àbújá tẹ́lẹ̀ pààyàn lẹ́ everyday tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn travel sanlo kan ní wọn ló ká gbá Ọlọ́run náà ni wọ́n lọ orí ẹsẹ̀ kéde wọ́n sì bọ̀ orí wọ́n lọ sí wedding wọ́n lọ ọ̀rọ̀ tí wọ́n lọ tán tí ń pàǹtàn kidnap èèyàn ọ̀nà náà ń gbà lọ tó ń gbàbọ̀ sí kìí sọ́dọ̀ ọ̀fẹ́ lọ́run ọlọ́fẹ́ lọ́run a ní ẹnikẹ́ni ẹni tó lọ́run bá pamọ́ nínú ewu sẹ́kẹ́ni o olójọ nínú ewu o àmọ́rin àmọ́sẹ́ àmọ́ don't know what will happen the next minute ṣùgbọ́n torí pé Ọlọ́run ó fi ọwọ́ àbò rẹ̀ ó fi bù ọ́ Ọlọ́run fọwọ́ agbẹ́ ó fi bù ọ́ ẹ sọ fún Ọlọ́run àbò Ọlọ́run àbò Ọlọ́run àbò ó yá dá àbò rẹ̀ bò mí I need a fine security in my life. Let it be upon me. I need the fine protection of God. Oh, yes, in the name of Jesus Christ. In the name of Jesus. I need a strong protection of God. I need the divine security of God.
Let the divine security of God be upon me. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Abo. Protection of God. In the name of Jesus. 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 I need the security of God. The fight arrangement of God. The fight the power. The fight security of the living God. In the name of Jesus. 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 Ascendere mosokorima. Remosontorima. Rende sentere mokulumu. Rema Santa Yama. Les Zendeke Lemoku. The fight protection of God. Which one? Double me. In the name of Jesus. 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 Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ọmọ wa kan bíi bóyá bíi 3 years ago. Lẹ́rìí bẹ́ẹ̀. Ó dẹ̀ jáde nílé. Abẹ́òkúta ló lọ lásán bẹ́ẹ̀ yọ. Abẹ́òkúta. Lẹ́rìí bẹ́ẹ̀. Abẹ́òkúta ló lọ. Ó dẹ̀ bọ́ sí àwọn kidnapper 18 passenger ẹ dẹ̀ kún wọn lọ sí Àjàlẹ̀ ẹ dẹ̀ ń pa wọn báyìí lójú báyìí ló bá sáré test kan tó gba fún kíní fún wọn wọ́n ti yà pé wọ́n ti wà ní Àjàlẹ̀ Abẹ́òkúta ìyá òtẹ̀ ká kún kò serious tẹ̀sẹ̀ tún wọlé ìyá bá pè mí pé báyìí mo ní kí ló wà lọ kí ló Àjàlẹ̀ wẹ̀ pé wọ́n ti pa àwọn tó wà wájú mi o kẹrì bẹ́ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run ṣe kéde o Ọlọ́run yọ títí Ọlọ́run ṣe kéde o abẹ̀sí gbàdúrà mo wọnú power house mi mo gbàdúrà ó pẹ́ tí mo ti gbàdúrà tó lágbára tó bẹ̀rẹ̀ mi mo bẹ̀rẹ̀ sí làágùn sọlọ́wọ́ sọ fún mi pé nǹkan kan kì yóò ṣe kéde o kì yóò ṣe torí pé ó wà ó jẹ́ èèyàn Ọlọ́run ibi ò ní ṣẹlẹ̀ sí ọ mo ní bí ò ní ṣẹlẹ̀ sí ọ no evil shall befall you in the name of Jesus. No evil shall befall you in the name of Jesus. Mo sọ kíni kan náà sí mo ní ó dé bí ológun gbé sá. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run kí ni ogun wa? Àdúrà ni. Hallelujah. If you have a big car, you cannot ride with a big car. Hallelujah. Tó bá tẹ kó tó bá tẹ̀lé transport. Wọ́n á tún mú yàn. Many people they cannot go to mountain for prayer again. Ibi kí tó bá ti dà pé ó ní bóṣì àwọn èèyàn ń sá fún. Hallelujah. Torí pé àwọn àkókò tí wúlẹ̀wú ni mo gbàdúrà as you are watching me right now and those with that auditorium no evil shall befall you in the name of Jesus. No evil shall befall your family in the name of Jesus. Ẹ gbàdúrà àgbàkúlàdúrà hallelujah. The church of nowadays is not the church of tẹ̀rìnrìn ìjọwẹ́ èwo ló kàn pé tẹ̀rìnrìn nínú ṣọ́ọ̀ṣì sí this is time that people must pray kò sẹ́yìn tí gbàdúrà sí abẹ́kọ̀ọ́ ológun gbàdúrà babaláwo gbàdúrà oṣó gbàdúrà àjẹ́ gbàdúrà kírísítà gbàdúrà mùsùlùmí gbàdúrà tani wọn máa sọ pé kọ́wọ́ gbàdúrà sí òní gbàdúrà torí gbàdúrà ní ọ̀rọ̀ ayé wa sí kí ni o you need prayer àdúrà lẹ́dí nídìí ààbò Ọlọ́run tó bá lọ sọ́dúnádé òṣòdì tó bá padà dé dúpẹ́ Ọlọ́run o ọ̀pọ̀ àbá tó lọ sọ́sọ́dì àwọn padà dé mọ́ o ẹ bá ti bá ṣèbí Èkó ni mo wà àwọn ilé Lagos náà ní orí tàbí wọ́n láyé o ibikíbi lè wú wà kò síbi tí ewu ò sí ṣùgbọ́n ẹni tọ́nà bá kó yọ nínú ewu lókè tó pamọ́ ló yọ nínú ewu ẹ gbàdúrà Olúwa o tí n bá wo wájú tí n bá wo ẹ̀yìn tí n bá wo àárín tí n bá wo tó Olúwa dáàbò rẹ bò mí ó yẹ sọ́dà dúrà. In the name of Jesus. In the name of Jesus. I need protection. I need protection of God. I need God protection. I need God protection. I need God protection. I need God protection. Holy Spirit, protect me, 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 protect me. Hey! Ẹ̀mí ó yẹ protect me. Jesus protect me. God protect me. God protect me. In the name of Jesus. I need the God protection. A divine protection of God. I need it upon my life, upon my families. In the name of Jesus. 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 Aha. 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 Oh yeah. Oh yeah. Oh yeah. Oh yeah. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus, friend.
Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Bàtà àwọn èèyàn tó ń dọ́gbọ́n sí i pé tọ́wọ́ fún yẹn bá kú gbé bí ká jáde a ní kí jáde máa lọ máa wọ transport tọ́mọdé àtúntò transport náà sí àwọn àwọ̀ bọ́dì yín wọ́n wá sẹ̀tẹ̀ mú dání àwọn máa select you calm down hallelujah a sọ pé bọ́dì ẹni torí jẹ níyàn bóyá kàdá dẹ̀ mọ̀ sí báyà á máa tẹ̀lé mọ́tò bọ́dẹ̀ kájà tó ń kógi ẹ̀yìn ayé amúra bíi wèrè tọ́lọ kógi lọ́jà àwọn ẹ̀wọ̀n lówó yá máa lọ hallelujah amen. So everybody now, we want to live preferable. You want to ride on good car, jeep or everything. Wọ́n àwọn bá bí ẹ̀dá gbé jíìpù ẹ̀ kó kọrí sọ́nà Àbújá. Gbé jíìpù ẹ̀ kó kọrí sọ́nà ọ̀rẹ́. Hallelujah. Second thing, things are going up. Àdúà. Oh my God, one of my father in the Lord, one of the God Nigeria, this God general. Only every churches that they are dancing, that they are singing, that they poo. They are coming back to prayer. Hallelujah. Say such a thing about dancing. And so it does not mean that the people want to gbàdúrà. Once again, àdúrà náà ń gbà sìn, àdúrà ní sọ́ọ̀sì ń gbà sìn o. Kò sí tí ní sọ́ọ̀sì mọ́. Délé mi kí n dé táì. How suit. Tí máa dé táì dátà suit títí. Ṣé ibẹ̀ yẹn máa dé táì yẹn aráyé gbàdúrà ni? Second thing, ìjọba bá ti gbàdúrà lè rí pásọ̀ kó dé táì. Bàtàbàtà ká wọ sọ wòlíì, ká wọ sọ látà wọ̀ yìí, á fi láti gbàdúrà. Tí máa wọ táì sí, tí máa wọ sùn sí, gbogbo òwò gbà sí kí ni o, àti fẹ́ mú mi. Ọjọ́ tí bá kàn fẹ́ ṣeré, tí mo kàn fẹ́ bless yẹn, mo kàn lè wọ suit wá. Hallelujah. But tó bá jẹ́ àdúrà, màá sọ kí ni tí máa tẹ̀ wọ suit, màá tú táì mi, màá bọ́ sílẹ̀. Àdúrà yá nìyẹn. Àgbàkúlà dúà. Kí ni mo sọ? Àgbàkúlà dúà. Ẹni gbà tó wá kọ́ bá gbàdúà. Àdúà nígbẹ́ ni ó ní àdúrà lọ́lọ́run mi, àdàmọ̀bọ̀lọ́run mi sọ̀rọ̀ o. Àdúrà lọ́lọ́run mi o, àdàmọ̀bọ̀lọ́run mi sọ̀rọ̀ o. Àgbàdúà Olúwa o, ẹ̀mí mọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣekú pa mí. Ẹni bá fẹ́ mú mi nínú àjò yìí. Ẹni bá ní kí n bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹni bá fẹ́ mú ẹ̀jẹ̀ mi. Ẹni bá fẹ́ jẹ ara mi. Ọlọ́run ẹ̀mí mímọ́. Irú ẹni bẹ́ẹ̀ Olúwa pàṣájú mi. Àdúrà. In the name of Jesus. A ò gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ mi. Lórílẹ̀-èdè Nàìjíríà, a ò gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ mi. Ìlú mi, a ò gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ mi. Ilé bàbá àti ìyá mi, a ò gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ mi. A ò gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ mi. A ò gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ mọ̀ mi. A ò gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ ìyàwó mi. A ò gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ aláàánú mi. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Ó yá gbàdúrà. No one will suck my blood. My blood shall not be sucked. They will not suck my blood. No one will suck my blood. No one will suck my blood. In the name of Jesus. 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 No one will suck my blood. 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 No one suck my blood. In the name of Jesus. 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 Pray. Arákùnrin gbàdúrà. Màmá yẹ gbàdúrà. Bàbá yẹ gbàdúrà. No more will suck my blood. No power will suck my blood. In the name of Jesus. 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 Lesendere moko. Lesendere mapana. Lemo sotorima. Lesendere mokoluma. Lema santa yama. Lesendere mokolumoso. Lesendere mokolu. Lesendere mokoluma santa. Lesendere mokopoposo. Jesus. Jésù Olúwa wa. You pray to God. Lord, I want to become untouchable. Kí ni mo sọ? Untouchable. Wọ́n ti kí ni o? Má fọwọ́ kàn mí. Wọ́n ti kí ni o? Má rí mi fín. Ọ̀pọ̀lọpọ̀ wa lórúkọ Jésù àní bọ́ sọ́wọ́ wọn. Ọjọ́ tí mo bọ́ sọ́wọ́ àwọn kàdínápà, àyẹ̀ rẹ̀ pé ètè èèyàn bá ti bọ́ sọ́wọ́ wọn, èèyàn ó máa yìí. Sọ́ni bẹ́ẹ̀. Hallelujah. Ọpẹ́lọpẹ́ agbára Ọlọ́run. Amen. Adé dàbí pé mo fi ìkan sẹ́nu. Ní ọkàn bá ti command wọn báyìí, they obey. I command them, they obey. I command them, they obey.
fẹ́rẹ́pọ́n ti gbé mi sínú mọ́tò hallelujah nǹkan bẹ́ẹ̀ sí ọ̀yà báyìí bíbélì pé kì í ṣe èmi náà mọ́ ṣùgbọ́n ẹ̀sìn kí ni o ẹni tí ń gbé inú mi ẹni bẹ́ẹ̀ yẹ so Jésù tí ń gbénu ẹ̀ ló máa jókòó máa kọ̀ máa dáadé ọ̀bí hallelujah so ọ̀yà ẹ̀ máa bá ti yín lọ tó bá jẹ́ irú táìmù yín ni màá fi wọ́n rí ni hallelujah ẹ̀ máa bá ti yín lọ olùkọ́ bá lọ sí ìtẹ̀ kí n tó wá rí mọ́tò níbi tán dá mi sí nínú gbóyè kí n tó rí mọ́tò ń dún bẹ́ẹ̀ àwọn mọ́tò àwọn dábàá yẹn ọmọ spọ́ọ̀tù burúkú abẹ́kọ̀ọ́ àwọn ní dúró ṣùgbọ́n ọlọ́run ló kó mi yọ lórúkọ Jésù ọ̀nà àkó ọyọ orí ò ní gbà bọ̀dẹ̀ ayé ìbọ̀dà kidnapper orí ò ní gbà ẹ sọ fún ọlọ́run ẹ̀mí mímọ́ bó sì lè wò kán máa waste ẹ̀jẹ̀ bó sì lè kán máa waste ẹ̀mí ọmọ mi aya mi aráalé mi aláàánú mi kò ní sí lára wa ó yẹ sọ́jà síra. In the name of Jesus. In the name of Jesus. Oh yeah. Pray very well. Pray very well. Oh yeah, pray very well. Ọmọ mi, it shall not be a victim of any circumstances. My children will not be a victim of kidnappers. In the name of Jesus. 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 They will never be a victim of any circumstances in this country, outside the country. In the name of Jesus. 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 Jésù Olúwa wa sọ fún Ọlọ́run má fi ìdílé mi fún ogun mú that don't make me as a victim of any circumstances. Olúwa má fi mí fún ogun mú o ogun kógun any agbo anywhere Olúwa má fi mí fún ogun mú. I don't want to be a victim of any circumstances of any bad influence. Oh yes, that. Olúwa lórúkọ má fi mí fún ogun mú má fi ìdílé mi fún ogun mú má fi ọmọ mi ìyàwó mi àwọn aláàánú mi kó fọ́ fógun mú in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Oh yeah. In the name of Jesus Christ. Má fi mí fún ogun mú orúkọ má fi mí fún ogun mú ní agbẹ́ má fi mí fún ogun mú lórúkọ má fi mí fún ogun mú lórúkọ má fi mí fún ogun mú lórúkọ má fi mí fún ogun mú in the name of Jesus, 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 in the name of Jesus. Jésù Olúwa wa Jésù Olúwa wa mo sọ tẹni kan wọlé pé ẹni yẹn ó jẹ àmàlà sùn hallelujah that one he ate àmàlà physically but in his dream they fed that person with rice. Waking up in the morning now to go and vomit in the toilet and he vomited that rice physically. Àmàlà ló jẹ sùn lójú ayé lálẹ́ nígbà tó sùn ọmọ fún ní láti jẹ lójú oorun yóò bá kán so ìgbà tó dàrọ tó wà lọ bì ní tọ́lẹ́tì ó dẹ̀ bí ráìsì jáde àwọn olóṣèṣẹ́ yẹ sẹ́dẹ̀bẹ̀ téèyàn bá jẹ ojú oorun irí ẹ̀ náà jẹ́ kó jẹ gbogbo ẹnikẹ́ni tó máa jẹ́ kó jẹ oúnjẹ ojú oorun tàbí ẹnikẹ́ni tó jẹ́ kó ní ìbálòpọ̀ lójú oorun lónìí lórúkọ Jésù Kristi irú ẹni bẹ́ẹ̀ ó lọ kó bá tiẹ̀ jẹ́ ṣé spirit ló ń ṣe ni ènìyàn ló ń ṣe àwọn programu kìíní yẹ èèyàn ní akàn programu ẹranko burúkú kan wá gbàgbọ́ èèyàn wọ́ a máa bá ìlú papọ̀ a máa tí o kan burúkú sára ẹ̀ wọ́n rẹ̀ dùn wọ́n fi ń gbárí èèyàn ní ẹnikẹ́ni whatsoever that change to anything whatsoever that always come into your dream every day to visit you, to have sexual intercourse with you, or to give you bad food. Such persons are dying in the name. The persons are dying in the name. The persons are dying in the name. The persons are dying in the name. Hallelujah.
Ẹgbẹ́ àdúrà dá Olúwa má jẹ́ kó ọwọ́ ayé ó tẹ̀ mí. Lójú àlá ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ mí. Kò gbọ́dọ̀ tẹ ọmọ mi. Ó yẹ kó dà. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ mí. Kò gbọ́dọ̀ tẹ ọmọ mi. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ mí. Kò gbọ́dọ̀ tẹ ọmọ mi. In the name of Jesus. Anywhere. Ọwọ́ ayé ọwọ́ òkùnkùn kò ní tẹ̀ mí. Kò ní tẹ ọmọ mi. Kò ní tẹ̀ mí. In the name of Jesus. Pray very well. Pray. We need prayer. Ó yá. Ọwọ́ ayé ò ní tẹ̀ mí. Kò ní tẹ ọmọ mi. Kò ní tẹ ayé mi. Kò ní tẹ kó mi. In the name of Jesus. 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 In Jesus. In Jesus' name we pray. I told something without number. Amen. Amen. Ẹnìkan ló pretend olówó ní gbogbo ẹ̀ tọ́wájú àwọn páàkì mọ́tò ẹ̀ tó wá kúrẹ́ kó dé ìlú wọn àwọn páàkì mọ́tò ẹ̀sẹ̀ gbẹ̀ ṣe ibì kan bẹ̀ àwa wọ sílé pàṣì àwa ra búrẹ́dì 15 naira àwọn sílé gbà okun ìyá ń jẹ bẹ́ẹ̀ ni ó rí ṣe ó bá jẹ́ ti ń ṣe ọjọ́ yìí tó bá délé sọ gbogbo ẹ̀ sẹ́rẹ̀ so one is our method that share with us hallelujah wọ́n ló bá délé ẹ̀jẹ̀ kìíní kan ìyá wa ní pé má bọ̀ ọmọ òun fẹ́ bá ọ sọ̀rọ̀ wọ́n bá ní kó wọlé ìyá ìbá wọnú yàrá wọ́n ní ìyá ìbá lábẹ́ bẹ́ẹ̀dì so ìyá ìbá gbé bí kòkò jáde ló bá mú gíláàsì jáde wọ́n ní kó súnmọ́ ọ̀hún tó hàn lọ́bàdàn ẹni yẹn ó dẹ̀ ń wo ilé ẹ̀ tó kọ́ sẹ́kọ̀ọ́ nínú gíláàsì yẹn ó ń wo ilé ẹ̀ ó wá wo ìyàwó àtọmọ ẹ̀ ìyàwó ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ ìyàwó ẹ̀ ó wá ń kọ́ àwọn ọmọ ní homework write this ó gbá ìyàwó mi ní ìyá wa Dámídé ọwọ́ Dámídé àrídé padà ó ní èmi ló ń tàn wo mọ́tò ẹ̀ gbogbo ẹ̀ ọwọ́ páàkì kìíní wo tí n bá fẹ́ pa ọ́ máa ti kí ni o máa ti pa ọ́ sórí sìn bí mo ṣe wà yìí àwọn tó kù ni mo yìí dì pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ sórí tí n bá dì pẹ̀lú àyàn tán òun padà bọ̀ sórí ẹ̀ ó lè sí kí ni o tóun bá dì pẹ̀lú àwọn tó kù tán àwọn àbúrò àwọn ẹgbẹ́ tó kù ìwọ ni máa fi ṣe last ìwọ ni máa pa gbẹ̀yìn sẹ́ni yẹn ṣé ó máa rìn sóhùn sí ibi iṣẹ́ lọ́jọ́ kejì bó ló máa rìn sóhùn sí ókè àdúrà hallelujah bẹ́ẹ̀ ni kò ní náà tó orúkọ ẹ̀ mọ́ ọjọ́ ẹ̀ ló máa kó nílùú yẹ kò ní náà tó orúkọ ẹ̀ mọ́ sẹ́ni bẹ́ẹ̀ ìyá òun bá ṣeré ni tí òun fi pamọ́ ni òun bá padà pa ìtàn bá ti pa gbọ́ àwọn tó kù tán ó parí ṣùgbọ́n ẹni nípa àdúrà ó ṣe kí ni ó bọ́ lórúkọ Jésù ó bọ́ lórúkọ Jésù ó bọ́ mo gbọ́ kéèsì kan ká ń bá tó máa gbàdúrà jẹ́jẹ́ ká gbàdúrà pẹ̀lú tara ẹni ẹ̀ lóyìnbó ló wà mo sọ fún wa ní bóyá last 2 weeks ó lálàá pé òun bára òun ní Nàìjíríà ní bẹ́ǹsì tí sọ́fà náà ń pè nílò òkè àyẹ̀kọ́ sọ́fà tán fi ń sùn àwọn àbáyẹ tó fi ń ṣeré ní kinní kan àlálọ́lá o sẹ́yìn tó máa tajú kò lójú oorun yẹn ó dẹ̀ bára ẹ̀ ní ilé bàbá ẹ̀ lórí bẹ́ǹsì ẹ̀ tó tọ́ mi gbọ́ rí ayé wa o sáyé ò sí ni Jésù làfẹ́gbẹ́ ajayé lọ èyí lè lálàkàlà ó làlá yẹ ó dẹ̀ bára ẹ̀ níwájú bẹ́ǹsì ilé bàbá ẹ̀ báwo ni òun ṣe débà kò wọ pílẹ̀ yó á dẹ̀ gbé padà sí Nàìjíríà lórúkọ owó ayé ò ní tẹ ọ ogun ayé ò ní mú ọ bó ṣe wó mi ogun ayé ò ní mú ọ fọwọ́ méjì kó ti gbá orí rẹ mú pé Olúwa o Jésù ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ mí ọwọ́ òkùnkùn gbọ́dọ̀ tẹ̀ mí I will not be a victim of evil people in the name of Jesus ọwọ́ ayé ò ní tẹ̀ wọ́n yóò sọ́dọ̀ gbọ́. Olúwa má jọ̀ọ́ ayé tẹ̀ mí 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 in the name of Jesus Christ Olúwa ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ mí
ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ mí, ọwọ́ kò gbọ́dọ̀ tẹ̀ mí, ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ mí, ọwọ́ kò gbọ́dọ̀ tẹ̀ mí. In the name of Jesus. Resenteyama, Kasantaya, Lepokosotoba. Ọwọ́ ayé ò ní tẹ̀ mí, ọwọ́ ayé ò ní tẹ̀ mí, kò ní tọ́mọ mi, kò ní táyà mi. In the name of Jesus. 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 Ọwọ́ ayé ò ní tẹ̀ mí, ọwọ́ ayé ò ní tọ́mọ mi, ọwọ́ ayé ò ní táyà mi, ọwọ́ ayé ò ní tọ́kọ mi. In the name of Jesus. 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 Ọwọ́ ayé ò ní tẹ̀ mí, Masantaya, Rekele Senteremo, Koko Sendere Masantama, Rekele Senterema, Remo Zontore Masantama. Jesus, Olúwa. Listen well. I went to a place for a revival, Abuleni, and I met one boy. Don't be dragging his head like, I said, what happened to this boy? I said, that boy, they said that was very, very brilliant. And government, and then she came first, for her exam. And government gave that boy a scholarship to study in university. Hallelujah. So that's how the people, if people, wicked people, they ruin his life. And they become morose. So they pay. Torí pé ó mọ̀wé, a bá fún ní ẹ̀kọ́ ọ̀fẹ́ pé kọ́ àwọn ìjọba. Tán fún báyìí gẹ́lẹ́ báyìí, ó sì kíni o, ó sì yà dèdè rìn. Ló bá rìn kiri abúlé ṣe ọwọ́ ta ló tẹ yẹ, ọwọ́ ayé ni. A lọ sí kíkọ́ ń bì kan náà, ẹnìkan the same thing lọ́lọ́ àpọ̀ òní bọ́ọ̀yì náà sí wọ́n ràn kí ló ṣe, wọ́n ló mọ̀wé, wọ́n bá dorí ẹ̀rú. Ọwọ́ ayé ò ní tọ́ ọmọ rẹ̀. Ìwọ́n sì dorí ọmọ rẹ̀ rú. Ọwọ́ ayé ò tọ́ ọmọ rẹ̀, ìyìn rẹ̀ ń jẹjẹ. Má ló ń jẹjẹ, ìyìn jẹ tákì. Ọkọ mi ò fowó ọbẹ̀ sílẹ̀, ọ̀rọ̀ owó ọbẹ̀ lélẹ̀. Àwọn kan ló wọ ọbẹ̀, wọ́n ti kú wọ́n ti lọ o. Àwọn kan ló ọbẹ̀ ayé wọ́n ti bàjẹ́. Hallelujah. Ohunkóhun tó bá ní tẹ́sán náà o, yẹ ó tẹ́ lọ́rùn. Free with contentment. Hallelujah. Ọdẹ à lórí, jẹ́ kó síkínú o, jẹ́ kó tẹ́ lọ́rùn láyé tí a wà yìí. Ohun tí ò tó, ó bá síkínú o, ó bá sẹ́kù. Torí pé ò tí ì kú. Kàdí bẹ́ẹ̀. Torí pé ò tí kú ìrètí kí ni ìrètí wà I told you before. Hallelujah. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa o, ẹ̀mí mímọ́, ibi ayé, òkùnkùn ayé, àṣàsí ayé ló ń wúkọ Jésù kò ní dọ́dọ̀ mi. Kò ní dọ́dọ̀ aláàánú mi. Kò ní dọ́dọ̀ ọmọ mi. Kò ní dọ́dọ̀ bàbá mi. Kò ní dọ́dọ̀ ìyá mi. Ó yẹ sọ́dọ̀ àdúrà. Màsẹ́ndèrè mọ̀kòlù. Lẹ́sẹ̀dọ̀rọ̀mà. Le senterema, le kala sandore mopodo, rekele sentona. Olúwa o, ọwọ́ ayé, kò ní dọ́dọ̀ mi, kò ní dọ́dọ̀ ọmọ mi, kò ní dọ́dọ̀ aya mi, kò ní dọ́dọ̀ aláàánú mi. In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Ọwọ́ ayé ò ní borí mi, òkùnkùn ní borí mi, àṣàṣe ò ní borí mi. In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Masandaya, le sendere mokoso, le sentere masandama. Olúwa yọ tẹ. Olúwa, ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ mí, ọwọ́ kò gbọ́dọ̀ tẹ̀ mí. In the name of Jesus, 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 in the name of Jesus Christ. In Jesus' name we pray. We have to pray for it more because of time. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ire ayé mi, ògo ayé mi, ibi kí tó bá Olúwa pèsè kí ni o, pè jáde kó kò lè mi lọ́wọ́. Òwúrọ̀ ìgbàre la wà yìí. Ní ọ̀run, àìkọ́lé lọ́run, àìgbéyàwó, àìgun mọ́tò, a kì í jẹun. Kò sí kankan tá ń ṣe ní ọ̀run ju pé ká máa yan Ọlọ́run lọ, àwọn tó bá mẹ́kì ọ̀run. Bẹ́ẹ̀ ayé láti yóò gbogbo. Sẹ́ni mo sọ fún wa ní ìjọ, tí o bá rí ògo ayé rẹ lò, wàá kábàámọ̀. Tí èmi ò bá rí ògo ayé mi lò kí n tó fa sílẹ̀ máa kábàámọ̀. Torí pé Ọlọ́run ti dá gbogbo ẹ̀ sí alára pé ká máa bí sí ká máa rẹ̀ sí. Bó ní òkùnkùn náà bọ́lọ̀ ọ̀tá náà wà, tó pé ìlérí Ọlọ́run pé kò ní wá sí ìmúṣẹ lórí ayé rẹ. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa o, ìlérí rẹ, májẹ̀mú rẹ lórí ayé mi kó wá sí ìmúṣẹ. Your promise, your covenant upon me in this world must come to pass.
Ohunkóhun tó bá fẹ́ báyìí ó yá bẹ̀rẹ̀ sí ń béèrè báyìí béèrè ó yẹ. Ask. This is your time. Ask. Ask. It shall be given. You need the fruit of the womb. Ask. You need a car. Ask. Shop later. Ask. Ask of the Lord. He will give you. He has promised he will never fail. He has promised he will never fail. Another promise he will never fail. His faithfulness is forevermore. His faithfulness is forevermore. Oh yeah. Béèrè. Béèrè. Ask. Deaconess, ask. Ministers, ask. Those with diaspora, ask. Those watching me abroad, ask. Ask good things. Protection of God, power of God, divine security in the name of Jesus Christ. Mo béèrè báyìí. Mo béèrè. Mo béèrè. Mo béèrè. Mo béèrè. Jẹ́ ká yín bá mi jọ ayọ̀. Ayọ̀ rere. Ayọ̀ ìgbéyàwó. In Jesus' name we pray. Stretch forth your hands now. Anywhere that you are watching right now, I want you to stretch your hands. Maybe you are on your bedroom or anywhere. Don't stretch forth your hands. Because the Lord that are serving here is going to visit you in the name of Jesus Christ. It's going to visit in the name of Jesus Christ. It's going to visit in the name of Jesus. This hour of dominion, or the hour of body of good tidings. I need the power of God upon your lives as I was right now in the name of Jesus. Gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ àtàjẹ́ pé ànáwọ́ kan mo yọrí ansẹ̀tì láti wò mí ní tí ànáwọ́ kan tá fi dì mú mo pa á láṣẹ lórúkọ Jésù Olúwa kó fíṣítì yín. Gbogbo àwọn tó ń gbọ́ mi nílò òyìnbó lọ́wọ́ báyìí lórúkọ Jésù Olúwa kó fíṣítì ẹ. Lórúkọ Olúwa kó fíṣítì ẹ. Ẹ̀mí tí ìjẹ́ kéèyàn kò ní sẹ́ni lóyìnbó lórúkọ Jésù kò ní bàlẹ́ ọ. Lórúkọ Jésù kò ní bàlẹ́ ọ. Ó kéré kò délé. Èrè lóyìnbó ó kò délé. Ó ní dèrè fún ẹgbẹ́ o. Ó ní dákọ́tà fún ẹgbẹ́. In the name of Jesus. Those that are looking for the fruit of womb, I come Bible say, Ephrata, be interpreted, be opened in the name of Jesus. I command your womb, the womb of your child, the womb of your daughter, I command it now to open right now in the name of Jesus. The womb of your wife, I command to open in the name of Jesus. The womb of yourself, I command to open in the name of Jesus. People will gather together to celebrate a bossy baby with you in the name of Jesus. There is a place, a triplet twins baby boy with you in the name of Jesus. Gbogbo àwọn tí iṣẹ́ wọn ti dorí kodò, àwọn tó ń fi promotion jẹ níyà, ṣé pé ẹnìkan ló sì ti lórí promotion ẹ, ó wá gbé fáìlì ẹ, ó wá gbé lọ sí fáìlì 1974, tẹ́pọ̀n àlè dẹ́wẹ́ta yóò fi parẹ́ láti sọ náà sí. Mo gbàdúrà fáìlì ẹ Olúwa kó pè é jáde báyìí. Ìwé ìrántí lórúkọ Olúwa kó sì kàn ọ́. Gbogbo ẹnikẹ́ni tó wà lọ́fíìsì tó ní ìrìn ayò ní tọ́sí ọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀, ogún kan ló kú. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀, ó kú lẹ́ni. Gbogbo kan tó ti lépa látọjọ́ tó ti pẹ́. Ó fẹ́ rìnrìn àjò. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀, nádẹ̀ gbé ìwé travelling ẹ̀ wá. Every 30 grant. Tó tètè pàdé ẹ̀mbásì títí. Láni ẹni tẹ́ gbé wá fún síkíní o, ó ti kú òkú ẹni kò wúlò mọ́. Àwọn agbára kan yẹn. Gbogbo agbára kan tó bá sọ pé ó di ẹ̀yìn sàré kó tó rògbòlò kí n tó rògbòlò bí mo ṣe ń gbàdọ̀ lọ́wọ́ báyìí
lórúkọ Jésù Olúwa kó pa. Olúwa kó pa. Ọ̀pọ̀lọpọ̀ ìyá kò yẹ ká jìyà mọ́, kò yẹ ká jìyà mọ́, ṣùgbọ́n agbára kan ó dé ọwọ́ àwọn ọmọ rẹ̀, so àwọn jẹ́ kí ìyá kó jìyà kú. Ayé ìsìn ni mo rí pé màmá bàbá ọmọ àtọmọ lọ sí kù lọ sí yunifásitì, tọ́wọ́n bá fẹ́ má rí kò sówó lọ́wọ́, kò lè dálé gbà. Ìyá ló tún máa rẹ́ǹtì ilé fún ọmọ, tó ọmọ bá tún bímọ tán á tún máa sponsor ọmọ. Ẹ wò ìyá yẹ á tún máa sponsor ọmọ lọ sí skul. Lórúkọ Jésù kò ní jẹ́ ìpín tirẹ̀. Tó bá tiẹ̀ lówó, owó tó ọmọ yẹn ní á tó láti ná ọmọ ilẹ̀ sí skul. Ọkọ àti pé mo ti bá ẹ̀kọ́ ní sí ìlàyé o, property ilé yìí o, ṣùgbọ́n kó tó wà ló tún máa jìyà lórí bàbá, lórí ìyá, wàá tó jìyà lórí ọmọ tó ń bí. Gbogbo àdúrà ẹ̀mí ìyà nínú ayé mi àti ẹ̀ ó lọ kó mu kúrò báyìí. Ẹlòmíì yóò tún máa sọ́wọ́ sẹ́ńdì owó sọ́mọ ẹ̀ nílùú òyìnbó. Ẹ wo Nàìjíríà dọ́là, ẹ wo Nàìjíríà $500 káwá tó ṣẹṣẹ ká tó wá ṣẹṣẹ owó ìlú òyìnbó. Ìyà lélẹ̀ lórúkọ kò ní jẹ̀pín rẹ̀ mọ́. Okun tó jẹ́ kó máa sọkún sínú táwọn ìbá kan lè kó tó wá sẹ́nu ojú kò sí anígbòsí kan lónìí Olúwa kó mi lónìí dókòrò. I command your tears, your wife to be wiped away in the name of Jesus. You will not cry again. You will not cry again. You will not weep again. In the name of Jesus. In the name of Jesus. Iṣẹ́ ìwọ tó wá sẹ́ ó yá gba iṣẹ́ rẹ̀ báyìí. Every prolonged job mo pálásẹ̀ ní kọ́dé ó yá di gbà báyìí. Contract ó yá gbà. Contract ó yá gbà. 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 Promotion. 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 In the name of Jesus. Gbogbo àtàwọn fẹ́ ìwòsàn ó yá gbà ìwòsàn báyìí. Ìwòsàn ojú, ìwòsàn ẹsẹ̀, ìwòsàn ara, ìwòsàn ẹ̀mí, ìwòsàn ẹkùn, ìwòsàn ẹ̀yìn lórúkọ ó yá gbà báyìí. Hospital ò ní padà bẹ̀ mọ́. Hospital ò ní padà bẹ̀ mọ́. Hospital ò ní padà bẹ̀ mọ́. In the name of Jesus. Those that work in overseas ẹ̀ ń kó àìsàn kátólì ti wára ẹ̀. Àgbájẹ COVID-19 bá jẹ́ kínní kan. Bó ṣe wò mí lọ́wọ́ àìkóso tọ́lọ̀ ò lè ṣe lórúkọ ó yẹ kó jáde dáadáa báyìí. Kó jáde dáadáa báyìí. Ó yá ìwọ fa wèrè yẹ mo pàṣẹ jáde dáadáa. Ó fa wèrè tátá tó máa ṣe kó mọ́ mi bí èèfù lọ́dọ̀ olóore lọ́dọ̀ aláàánú mo pálásẹ̀ ó lọ kó tì í jáde báyìí. Ibi tó ti wá ó lọ kó dá padà. Ó lọ kó dá padà. Bẹ́ẹ̀ ni yóò ní ó jẹ́ nìlá ó yẹ lọ́lọ́gbó ògo ní forúkọ Ọlọ́run adúgbò ti gbọ́ o adúgbò ti ṣe ògo ní forúkọ rẹ̀ Jésù Olúwa wa. Àmín àmín àmín. Hallelujah. This is a morning of Good Friday òwúrọ̀ Ẹgbàre 8 to 9 every day every Sunday. Those that have already watched us, those that have already prayed our prayer, I pray that Lord will answer you speedily in Jesus' name. Yeah. And the glory of God give sign in your life in the name of Jesus Christ. As I was ready, begin to be sharing side to other, so that other people they be a partaker of faith. I pray that Lord will visit you with the fire arrangement and the perfection with everything with the glory of the Lord in the name of Jesus. Thank you because it's done. In Jesus' mighty name, I have prayed. Amen. Hallelujah. Méje, 1, 2, go. Hallelujah. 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 Hallelujah.